Ìfẹ́ ìkọ̀kọ̀ lẹ́ẹ̀rín Funmi Awelewa àti Ibrahim Yekini tí gbogbo wa mọ̀ sí ìtẹ̀lẹ̀. Ìfẹ́ ìkọ̀kọ̀ wà lẹ́ẹ̀rín wọn o. Ẹ máa bá mi ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Ajíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tẹ́ bá ti ń wò wá, nílé lóko lẹ́yìn odi. Ìròyìn ń tẹ̀ wá lọ́wọ́ lénìí wípé Ibrahim Yekini tí gbogbo wa mọ̀ sí ìtẹ̀lẹ̀ àti Funmi Awelewa pé ìfẹ́ ìkọ̀kọ̀ wà lẹ́ẹ̀rín àwọn méjèèjì o. Ìròyìn jẹ́ kó yé wa wípé Ibrahim ìtẹ̀lẹ̀ ó tẹ̀ sórí ìtàkùn ayélujára rẹ̀. Ó kọ wípé my new wife. Ìjẹ́ ẹ rò bí ìfẹ́ ìkọ̀kọ̀ lè wà lẹ́ẹ̀rín àwọn méjèèjì? Ṣé ẹ rò pé ìfẹ́ ìkọ̀kọ̀ ó lè wà lẹ́ẹ̀rín wọn? Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìwé ìròyìn náà. Ìròyìn jẹ́ kó yé wa wípé Ibrahim ìtẹ̀lẹ̀ àti Funmi Awelewa wọ́n jọ ń ṣe fíìmù kan lọ́wọ́lọ́wọ́ tó wá jẹ́ pé Funmi Awelewa òun ni ìyàwó Ibrahim ìtẹ̀lẹ̀ nínú fíìmù náà. Òun ló jẹ́ kó kọ wípé o my new wife. Ìtẹ̀lẹ̀ sọ wípé o Funmi Awelewa òun ló máa dúró gẹ́gẹ́ bí ìyàwó òun nínú fíìmù tí àwọn ń ṣe o lọ́wọ́lọ́wọ́. Àwọn fáǹsì Ibrahim ìtẹ̀lẹ̀ àti àwọn fáǹsì Funmi Awelewa àwọn méjèèjì wọ́n ti ń kọ́mẹ́ǹtì sábẹ́ póòstì náà o. Ẹ máa gbọ́ àwọn kọ́mẹ́ǹtì tí wọ́n kọ sábẹ́ póòstì náà. Fáǹsì kan kọ wípé ó ti lọ. Fáǹsì kan kọ wípé she go show you shege. Fáǹsì kan tún kọ wípé I love your new wife on set. Funmi Awelewa fúnra rẹ̀ òun gan kọ́mẹ́ǹtì sábẹ́ póòstì náà. Ó ní appreciating the actor for the love. Bí Funmi Awelewa fúnra rẹ̀ bó ṣe kọ sí nìyí o. Lónìí a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, ètí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ire o, ó dọjọ́ míì ọjọ́ rẹ̀.